ṣàǹgbá fọ́ kí ló ń ṣẹlẹ̀ sí Dayo Amusa báyìí kò yé wa mọ́ o. ẹ̀yin olólùfẹ́ Dayo Amusa àti ẹ̀yin tí ẹ fẹ́ràn Yorùbá movie ẹ gbìyànjú láti wo fídíò yìí tán títí dé ìparí. A kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí Dayo Amusa o, kí Ọlọ́run kó máa ṣàánú gbogbo wa. Àwọn ìròyìn tí a máa mú wá fún yín kì í ṣe pé inú wa náà dùn láti máa mú ìròyìn tí kò dùnni nínú wá bá yín, ṣùgbọ́n a ṣáà ní láti wá fún yín ní àwọn ìròyìn náà. Púpọ̀ nínú àwọn èèyàn ni wọ́n máa ń sọ wípé ṣé mi kò rí ìròyìn tó máa ń dùnyàn nínú máa mú wá fún àwọn olólùfẹ́ mi ni, ṣùgbọ́n kì í ṣẹ̀bi èmi náà. Àwọn ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ òun ló fà á. Tí ẹ bá rí ìròyìn tó múnú ẹni dùn, a máa fi kàn sí yín. Lónìí ìròyìn nípa Dayo Amusa la mú wá fún yín o. Ìròyìn tó ń bani nínú jẹ́ ni, ìròyìn tí kò múnú ẹni dùn rárá. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà, kẹ́ lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn náà nípa Dayo Amusa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Ìdùmàrè. Ọpẹ́ Ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Ìròyìn ń tẹ̀ wá lọ́wọ́ nípa Dayo Amusa wípé Dayo Amusa òun wa ẹkún mu bíi gàárì. Ó ní wípé ó ní òun sì fẹ́ nífẹ̀ẹ́ ọkùnrin, ó náà sì ń fẹ́ kí ọkọ òun kó pàmpà òun. Gbogbo wa mọ̀ wípé Dayo Amusa ó ti divorce pẹ̀lú ọkọ rẹ̀. Dayo Amusa ó kọ sí ìtàkùn ayélujára rẹ̀ wípé ó ní òun nìkan ló ń dá ẹrù ń gbé, ló ń dá fà. Ó ní kì í ṣe pé kò wù ú láti ní ọkọ, láti ní adé orí. Dayo Amusa ó ní wípé bí òun kò ṣe ní ọkọ tóun dá ẹrù ń gbé, tóun dá ẹrù ń fà, ó ní kì í ṣe pé òun kórìíra àwọn ọkùnrin o. Ó ní òun kò kàn tí ì rí ẹni tí ọkàn òun fẹ́ tọ́kàn òun yàn ni. Ẹ̀yin olólùfẹ́ Dayo Amusa, ìjẹ́ ẹ rò pé ó yẹ kí Dayo Amusa kó lọ wá adé orí? Nǹkan tí ẹ bá lérò nínú ìròyìn yìí ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ Ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún di ọjọ́ míì, ọjọ́ ire.